ngego mala olodo ogbo kẹ̀ríkẹ̀rí lójú ogun ngọbọsọ koto kẹ̀mbẹ rebi ìjà dáná jù ti dáná sínú gbó ọmọ nínà lẹ́rù bí òyìnbó. ẹ mọ̀lẹ́bẹ̀ wo ẹ̀yin èèyàn mi ṣàlàfíà lẹ́wà ṣe dáadáa ni mo tún bá yín ọ̀pọ̀lọpọ̀ wọ́n mọ̀ pọ̀ mọ́ Ìbàdàn ní Fadérẹra àmọ́ níbo gan ló ti wá nílẹ̀ Ìbàdàn ilé àwọn baba ńlá baba tó bí mi ibi tán forí wọn sọlẹ̀ sí gan ni mo wà lọ́jọ́ tòní ẹ rí i pé orí mi wú inú mi dùn. agboolé Ìbáṣọ̀run Ògúnmọ́lá ní Bẹ̀rẹ̀ nílẹ̀ Ìbàdàn olódògbò kẹ̀ríkẹ̀rí lójú ogun ọwọ́ kòkòtò gẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà ó gangan àwọn ilé baba tó bí mi lọ́mọ ibẹ̀ la wà yìí. lọ́jọ́ ajé ọjọ́ 17 oṣù kẹrin tá a ṣe lò lọ yìí gan ni ohun ìdùnnú ohun àrà ó tún wọlé tọ̀ wá ní agboolé àwọn baba tó bí mi lọ́mọ ibẹ̀ la wà yìí ní Bẹ̀rẹ̀ ilé ni mo wà wọ́n jọkà wọ́n jẹwédú àti gbẹ̀gìrì tá ń pè lábùlà níbi báyìí kí n tó lọ àwọn ìyá àti bàbá mi ọ̀dọ̀ wọn ni mo wà. mo ní pé ajẹmọ́gàjí tuntun lágboolé wa ìyẹn lọ́jọ́ ajé tó kọjá yìí ọjọ́ 17 ìmọ́lẹ̀ ayọ̀ ọmọgbọ́láhàn Samuel Kongi Ògúnmọ́lá òun ni mọ́gàjí wa tuntun. mo ní bó ti yẹ kó rí àti bí wọ́n ti wí tẹ́lẹ̀ ìyàtọ̀ ńláńlá ló wà láàrin rẹ̀ nítorí pé bàbá wa sọ̀tàn ara wa gan ṣe é mọ̀ wípé ìtàn bá ti sọ iná láàmọ̀ fetí kọ́. mo ní Ìbáṣọ̀run Ògúnmọ́lá èèyàn ńlá ni bàbá wọ́n ṣe ohun mẹ́rìírí nílẹ̀ Yorùbá káfàtà pàápàá jùlọ nílẹ̀ Ìbàdàn a wàá sọ ìtàn bàbá níbẹ̀rẹ̀ ayé wọn ibi tán ti bí wọn iṣẹ́ tí bàbá ń ṣe kí ló gbé wọn wọlé Ìbàdàn wá ọmọ mélòó ni wọ́n bí àti gbogbo ohun tó rọ̀ mọ́ tá a fẹ́ mọ̀ bóyá tá a bá fẹ́ fi lò ó ní gbogbo ọ̀nà tá a bá fẹ́ fi lò ó a sọ bó ti rí a sọ bó ti yẹ a sọ nípele nípele lẹ́sẹẹsẹ ẹ wá tẹ̀lé mi ká lọ báyìí wọ́n nílé bàbá ọmọ kì í bọ́ ọmọ lẹ́rù wọlé Fadérẹra sílé bàbá àwọn bàbá tó bí ọlọ́mọ ó yá ẹ tẹ̀lé mi ká lọ. kẹ́ǹkù nígboro bàràbàrà níjọ́ ọlọ́tẹ̀ àpèká ogun mọ́lọ́run lọ́dẹ̀jù ọgbẹ̀gbọ́n o ọkọ̀ ewùsù ó délé tán ó fi bàbá fún òní bàbá àṣẹlẹ̀ ìjárèlé ọmọ àgbọ̀ngbọ̀n eégún dẹ̀bi ìbà tí bolé mẹ́bí ní boko ibọ̀ wàrà òjò tí bo nílé mọ́ lẹ́rù ẹ bá máa sọ bùrú lójú kèé fojú bòrù lé o wọ́n bá fojú bòrù lé ọ̀tún yọkọ̀ tó wálé ọkọ̀ ewùsù Ògúnmọ́lá gbàkóró lójú tajero láyà múkùkù tarí ìyapa lẹ́nu àkàrà lẹ́m̀bẹ̀ ara òpó tí kò bẹ̀sù kọ́bẹ̀ gbá o fàjèrò ìlà tèmítèmí bí ajá tí lámì lágbàdá Ògúnmọ́lá ọ̀rẹ́ ní ìbàjá kọ̀rẹ́ ní ìbàjá wọn máa lárúmọ̀ kó ẹ̀dẹ́lẹ̀ ẹja rẹ̀ lé àwọn bàbá ẹ̀yìn ẹ̀sà tó ti lé ọ̀gbìn wa ara òde ògbójò.